tí ẹ ti láǹfààní láti máa wò mí ní déédé àsìkò yìí wípé a kú àsìkò yìí, a kú ojúmọ́, a kú ìyálẹ̀ta, káàsán, a kú ìrọ̀lẹ́, àkàlẹ̀, gbogbo àsìkò yòówù tí ẹ lè láǹfààní láti máa wò mí. A kú àsìkò náà, a kú àsìkò yìí, a kú bójú ọjọ́ ṣe rí, a kú bí gbogbo nǹkan ṣe ń lọ. Lágbára Olódùmarè yóò kúkú dáa. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín Ìṣẹ̀dálẹ̀, pẹ̀lú ẹni yí ọ̀rẹ́ yín Olúwabùkọ́lá Adélékè náà ní alákàsù èdè. Mo tún ti gbédé bọ̀kùbọ̀kù, mo gbédé bàǹbàǹbà, mo gbédé bọ̀kù àbọ̀pà fún ìgbádùn ti yín náà ní lórí ètò wa, ètò yín Ìṣẹ̀dálẹ̀. Ìṣẹ̀dálẹ̀ dòdòmídò. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ó jẹ́ ọ̀kan pàtàkì lára ohun ìdánimọ̀ Yorùbá, ọ̀kan gbòógì lára ohun tí a fi mọ Yorùbá yàtọ̀ sí àwọn ẹ̀yà yòókù. Kí wá ní nǹkan náà? Ó ní ìlà kíkọ láwùjọ Yorùbá. Ìṣẹ̀dálẹ̀ dòdòmídò. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, Yorùbá ka ìlà kíkọ sí ohun pàtàkì. Oríṣiríṣi ìtàn àrọ́bá ló ní atẹnudẹ́nu ni ẹ gbọ́ nípa ohun tí ó bí ìlà kíkọ láwùjọ Yorùbá. Àwọn kan gbàgbọ́ wípé Ifá ló kọ sí Odùduwà láti ṣe àmì sí àwọn ọmọ rẹ̀. Àmọ́ ìtàn mìíràn fi hàn wípé nígbà tí ó di wípé àwọn Yorùbá ń tàn kálẹ̀, ó ní wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ ìlà láti ṣàmì sí ara wọn fún ìdánimọ̀. Kí wọ́n níbi tí wọ́n bá rìn dé, tí wọ́n bá ti bá ṣe alábàápàdé ẹni tó kọlà, wọ́n á ti mọ̀ wípé ẹni báyìí ara wa ni, ẹ̀yà báyìí ni. Àmọ́ ìtẹ́lẹ̀ tí ó rí ẹsẹ̀ walẹ̀ dáadáa, ó ní ìtàn tí ó sọ wípé nígbà tí ó wu ẹrú bẹ̀rẹ̀, òun gan ni ìlà kíkọ wọ́pọ̀ láwùjọ Yorùbá, wípé wọ́n fi eléyìí ní àwọn ìran kọ̀ọ̀kan fi èyí ṣe àmì sí àwọn ọmọ wọn, tí ó fi jẹ́ wípé tí wọ́n bá padà pàdé ní ilẹ̀ òkèèrè àbí ní ìlú mìíràn, tí wọ́n bá ti rí ojú ara wọn, wọ́n á ti mọ̀ pé ọmọ ìlú bíi báyìí leléyìí, ọmọ ìlú bíi báyìí leléyìí, ọmọ agboolé báyìí. Wọ́n ní níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìlú, àmọ́ nígbà tó ti wá di wípé àwọn tí wọ́n ní òye iṣẹ́ ìlà kíkọ yìí wọ́n ti ń pọ̀ sí, olówó di wípé tí a bá ní kí ìlà kan náà ó pa gbogbo ìlú pọ̀, ó yẹ kí a tún ní àmì ìdánimọ̀ tí a fi mọ ọmọ agboolé kọ̀ọ̀kan, ọmọ ìlú, ọmọ ìletò kan sí ìletò míì. Eléyìí ló wá padà wá jẹ́ kí ìlà kíkọ kó wá padà tún wá pọ̀ sí láwùjọ Yorùbá. Ìṣẹ̀dálẹ̀ dòdòmídò. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, onírúurú ni àwọn ìlà tí a ní, àmọ́ màá fún wa ní àpẹẹrẹ díẹ̀ fún ìdánimọ̀. Ẹ kíyèsí ìlà èyí, wọ́n pe orúkọ rẹ̀, eléyìí ní àbàjà mẹ́fà ọmọ ọba. Bí ẹ bá kíyèsí bàbá wa ikú bàbá yèyé aláṣẹ ìkejì òrìṣà àti gbogbo àwọn tí wọ́n bá jẹ́ ọmọ ọba ní ààfin tí wọ́n bá kọlà, ẹ lọ wo ojú wọn dáadáa. Irú ìlà yìí òní ẹ bá lẹ́ẹ̀kẹ́ wọn. Eléyìí ni ìlà àbàjà mẹ́fà ọmọ ọba. Yàtọ̀ sí eléyìí, a tún ní àbàjà Abáṣọ̀run. Eléyìí jẹ́ àmì ìdánimọ̀ tí wọ́n fi máa ń mọ àwọn ọmọ Abáṣọ̀run yàtọ̀ sí àwọn èèyàn yòókù tàbí àwọn ọmọ ìlú yòókù gẹ́gẹ́ bí ilẹ̀ Ọ̀yọ́. Yàtọ̀ sí eléyìí, a tún ní àbàjà mẹ́fà. Ẹ wò ẹ́ rí wípé wọ́n gbé mẹ́ta ní òró, wọ́n gbé mẹ́ta ìbúlé. Eléyìí ni àbàjà mẹ́fà. Lẹ́yìn eléyìí, a ní àbàjà mẹ́jọ. Ẹ rí wípé ìbú ni gbogbo eléyìí, wọ́n gbé mẹ́rin síwájú, mẹ́rin sí ẹ̀yìn rẹ̀ náà. Eléyìí ni àbàjà mẹ́rin. Ẹ rí wípé gbọ̀rọ̀ olórí ìbú mẹ́rin ni.
Yàtọ̀ sí eléyìí a ní àbàjá oníbàámú, àbàjá mẹ́rin pẹ̀lú bàámú. Eléyìí tí wọ́n bá gbé ìlà tí wọ́n bá gbé gba imú kọjá báyìí pé ó bá imú ẹ̀ lọ oníbàámú. Ẹ rí wípé wọ́n gbé àbàjá mẹ́rin wọ́n sì gbé bàámú lé lórí. Yàtọ̀ sí èyí a tún ní àbàjá méje. Méje yìí ẹ kíyèsí ọwọ́ kíkọ rẹ̀. Eléyìí ni méje, eléyìí ni mọ́kànlá. Tí ẹ bá kíyèsí méje ẹ rí pé wọ́n fa mẹ́ta òró, wọ́n gbé mẹ́rin ìbúsí ní abẹ́. Àmọ́ eléyìí tó jẹ́ mọ́kànlá, wọ́n fa mẹ́ta òró, wọ́n wá gbé mẹ́rin mẹ́rin ọ̀nà méjì sí lábẹ́. Mẹ́rin mẹ́rin ọ̀nà méjì ń jẹ́ mẹ́jọ pẹ̀lú mẹ́ta tí èyí tó wà ní òró òun ló fi jẹ́ mọ́kànlá. Yàtọ̀ sí oríṣiríṣi àbàjá tí a ní, ìlú Ọ̀yọ́ ni ìlà àbàjá ti wọ́pọ̀ lóríṣiríṣi fún ìdánimọ̀, láti mọ̀ wípé ẹni yìí ọmọ ilé ọba ni, ẹni yìí ọmọ Baṣọ̀run ni, ẹni ọmọ agboolé ibi báyìí ni, láti fún ìdánimọ̀. Ó ń pọ̀ gẹ́gẹ́ bí a ṣe sọ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, pàtàkì ohun tí ìlà kíkọ wà fún láwùjọ Yorùbá gan òun ni fún ìdánimọ̀. Yàtọ̀ sí èyí a tún ní gọ̀m̀bọ́. Wíwọ́ làwọ̀ gọ̀m̀bọ́. Ẹ rí wípé wọ́n gbé láti òkè wá sí ìsàlẹ̀ ni. Eléyìí tí ń bẹ ní ìsàlẹ̀ jẹ́ mẹ́jọ, mẹ́rin wá láti òkè, mẹ́rin ń bẹ lẹ́ẹ̀kẹ́ níbù, mẹ́ta ń bẹ lórí rẹ̀ ní òró. Lẹ́yìn eléyìí a tún wá ní gọ̀m̀bọ́ tó ní bàámú nínú. Tẹ bá kíyèsí tìsàlẹ̀ báyìí ẹ rí wípé gọ̀m̀bọ́ tiẹ̀ kò ní olóòró kankan ní àárín ẹ̀kẹ́, ó kàn wá ní àtòkè, ó sì jẹ́ oníbù àti bàámú lórí rẹ̀ ni. Lẹ́yìn eléyìí yàtọ̀ sí àbàjá, gọ̀m̀bọ́ àti bàámú tí a ti mẹ́nubà, ẹ má gbàgbé wípé orí ìlà la máa ń fi bàámú lé. Wọ́n lè fi lé àbàjá, wọ́n sì lè fi lé gọ̀m̀bọ́. Ìlà mìíràn tí ó tún wọ́pọ̀ láwùjọ Yorùbá, àmọ́ tí ìwádìí fi hàn wípé kò wọ́pọ̀ púpọ̀ ní ilẹ̀ Ọ̀yọ́, òní pélé. Oríṣi pélé méjì ló wà. Ẹ kíyèsí ti eléyìí tó wà lókè yìí, ẹ rí wípé ó délẹ̀ dáadáa. Bí ilẹ̀ Òwu ni àwọn ilẹ̀ eléyìí ti wọ́pọ̀ púpọ̀. Ẹ wo ti eléyìí tó wà nísàlẹ̀ báyìí, òní pélé Ẹ̀gbá. Ẹ rí wípé òun ò kanlẹ̀ tó eléyìí tí ó wà lókè. Yàtọ̀ sí ìlà àwọn gbajúmọ̀ ọ̀tọ̀kùlú tí à ń kọ fún ìdánimọ̀ yìí, àwọn ìlà kan tún wá wà tó ṣe wípé àwọn alágbára jagunjagun ni wọ́n máa ń sábà kọ fún ìran wọn fún ìdánimọ̀. Irúfẹ́ àwọn ìlà yìí la ti rí kẹ́kẹ́. Ẹ wo bí a ṣe, ẹ rí wípé oláṣẹ máa ń sọ wípé sísá là á sá kẹ́kẹ́, wọ́n á ṣá bá kéékèèké. Yàtọ̀ sí kẹ́kẹ́ tí à á sá, a tún ní ìlà mìíràn tí à ń pè ní tùré. Ìyẹn náà sísá ni wọ́n sá. Àmọ́ tí ẹ bá kíyèsí ẹ rí wípé ọwọ́ sísá ti kẹ́kẹ́ ọwọ́ ẹ̀yìn ló máa ń wà, ṣùgbọ́n ti tùré ọwọ́ iwájú òun ló máa ń wà. A ò wá dá dúró lórí èrò tiwa nìkan lórí ìlà kíkọ láwùjọ Yorùbá. A tún gbìyànjú láti fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò láti mọ èrò wọn nípa ojú tí Yorùbá fi wo ìlà kíkọ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹ fi ara balẹ̀ láti gbọ́hùn lẹ́nu àwọn tí a fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. A kú déédéé ìwòyí o, àsìkò yìí. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Yusuf Ajayi láti ìlú Ọ̀yọ́ Aláàfin, tí mo sì ń gbé ní agbègbè Òkè Àfin ní ìlú Ọ̀yọ́. A kú àsìkò yìí, Ọlọ́run ó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Ìbéèrè tí ẹ gbé síta yìí, ìbéèrè tó jẹ́ ìran ọmọ Yorùbá lógún púpọ̀ dáadáa ni, tó sì yẹ kí gbogbo wa kí á kíyèsí.
ìbéèrè náà tó lọ báyìí pé ojú tí Yorùbá fi wo ìlà kíkọ láyé àtijọ́. Tí a bá ní ká fi ojú inú wo ọ̀rọ̀ yìí dáadáa, a ó rí pé gbogbo wa la mọ̀ pé onírúurú ẹ̀yà ló ní àṣà àti ìṣe tirẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe mọ ìlà kíkọ ní ayé àtijọ́ sí ọ̀kan gbòógì nínú àṣà tí Yorùbá gbójúlé tí a sì kà kún. Ìlà kíkọ láyé àtijọ́ òun la lè wò gẹ́gẹ́ bí n tó jẹ́ ọ̀kan lára àṣà oge ṣíṣe. Bákan náà, oríṣìí ìtàn la tún lè wò, la tún fojú wò tó fìdí ẹ̀ múlẹ̀ pé ìlà kíkọ jẹ́ ọ̀kan nínú kòṣeémánì lára ogún tí Yorùbá ní àti lára àwọn ohun ẹ̀ṣọ́ ara. Àwọn Yorùbá ní ayé àtijọ́ èyí ló mú èyí la lè sọ pé ó mú àwọn Yorùbá kà á kún gidigidi láàrin àwùjọ wọn. Gbogbo wa la kúkú mọ̀ pé Kángbó ló ní mú, Àgbọ̀nṣàlẹ̀ ló ní họ́wùhọ́wù. Yorùbá la lè kà gẹ́gẹ́ bí ẹni tí ó mú àṣà oge ṣíṣe lásà, tí ìlà kíkọ náà sì jẹ́ ọ̀kan lára àṣà oge ṣíṣe náà. Síwájú, ìlà kíkọ láàrin àwọn Yorùbá láyé àtijọ́ ló tún jẹ́ ohun tí a máa fi ń ṣẹwà, tó sì tún jẹ́ àmì ìdánimọ̀ láàrin ìlú sílùú. Èyí túmọ̀ sí pé ó máa ń jẹ́ kí a mọ ìlú tí èèyàn ti jáde láàrin àwọn ẹ̀yà Yorùbá. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, Yorùbá ló ní gọ̀m̀bọ́. Èyí jẹ́ àmì ìdánilójú tiwọn láyé àtijọ́ láàrin àwọn Yorùbá láti fi ṣe ìdánimọ̀ ìlú tí wọ́n ti jáde. Bákan náà, ìlà kíkọ jẹ́ ohun tó wọ́pọ̀ láàrin àwọn olówó, gbajúmọ̀ àti àwọn ọ̀tọ̀kùlú ìlú láàrin àwọn ìran Yorùbá. Èyí jẹ́ ká mọ̀ dájú tó sì tún fi wá lẹ́sẹ̀ lé náà pé àwọn Yorùbá kò fi ọwọ́ kékeré mú ìlà kíkọ láyé àtijọ́. Ẹ ṣeun púpọ̀ alàgbà Yusuf Àjàyí láti ìlú Ọ̀yọ́. Ẹ jẹ́ kí a tún gbọ́ ohun tí ẹlòmíràn náà tó bá wa sọ nípa ìlà kíkọ láwùjọ Yorùbá láyé àtijọ́. Orúkọ tèmi ni Adékúnlé Fọláṣadé. Mo ń gbé ní ìlú Abẹ́òkúta. Yorùbá ka àṣà ìlà kíkọ sí ọ̀nà ìgbàsóge nípa bíbu ẹwà kún ojú láyé àtijọ́. Bákan náà ló jẹ́ ọ̀nà láti dá ìran tàbí ìlú tènìyàn ti wá mọ̀ nígbà tí wọ́n bá pàdé ara wọn. Fún àpẹẹrẹ, àwọn ìlà kan wà tó jẹ́ pé a mọ̀ mọ́ àwọn ìlú kan bíi ìlà Oǹdó, Abàjá Olówu, ìlà Aláàfin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tilẹ̀ máa ń fún wọn ní àǹfààní láti tọpasẹ̀ ọmọ tó bá sọnù tí wọ́n rí i. Èyí tí ó jẹ mọ́ òwe pé bí a bá sọnù ká ríra wa ni Yorùbá ṣe ń kọlà. Ẹ ṣeun adúpẹ́ púpọ̀ arábìnrin Adékúnlé Fọláṣadé láti ìlú Abẹ́òkúta. Ẹ jẹ́ ká tún gbọ́ ohun tí ẹlòmíì náà tó bá wa sọ. Ẹ kúlé, Ìwáyẹmí Ọdúnayọ̀ lórúkọ tèmi. Nípa ojú tí Yorùbá fi wo ìlà kíkọ láyé àtijọ́, ọ̀kan gbòógì ní àṣà ìlà kíkọ jẹ́ láwùjọ Yorùbá láyé àtijọ́ o. Bí a bá bí ọmọ láyé àtijọ́, ó máa ń gbà tó ọjọ́ 15 gbáko kí a tó lè fọ ọmọ náà nílà. A tilẹ̀ rí àwọn ìdílé kan ní Ọ̀yọ́ Aláàfin tó jẹ́ pé orò ìdílé tiwọn ni àṣà ìlà kíkọ jẹ́. Ìwúrí àti iyì ńlá ni fún ẹ̀dá náà ní ayé àtijọ́ tí ìlà bá ń bẹ lójú rẹ̀. Èyí sì jẹ́ àmì ìdánimọ̀ fún ọmọ Yorùbá nígbà náà. Èyí fi hàn wá pé ìran Yorùbá fẹ́ràn àṣà ìlà kíkọ láyé àtijọ́ ju àsìkò yìí lọ, tí kò sí ẹni tó fẹ́ kọ ìlà fún ọmọ mọ́ nítorí ọ̀làjú tó lu ìgboro pa. Ẹ ṣeun. A dúpẹ́ púpọ̀ arákùnrin Ìwáyẹmí Ọdúnayọ̀ láti ìlú Oǹdó. Kò tí ì tán o, ó sì kù ẹnìkan tí a fẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn kí a tó wá kádìí ètò ńlẹ̀. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ojú tí Yorùbá fi wo ìlà kíkọ láyé àtijọ́. Ìlà kíkọ jẹ́ ọ̀kan lára tí Yorùbá ń gbà sókè láyé àtijọ́. Ó jẹ́ ọ̀kan lára oge ṣíṣe ní ayé àtijọ́. Ìlà kíkọ jẹ́ ọ̀kan lára ọ̀nà tí Yorùbá ń gbà láti dá ara wọn mọ̀ láwùjọ.
fún àpẹẹrẹ tí àwọn ọmọ ìlú kan tí wọ́n bá pàdé ara wọn lẹ́yìn odi bóyá wọn ò tilẹ̀ mọ́ra wọn rí tẹ́lẹ̀ ṣùgbọ́n nígbà tí wọ́n bá dé ẹ̀yìn odi bóyá ó rí ẹni tí ó kọ irú ìlà kan tí ó jọmọ́ ti ìlú ẹ̀ wọ́n ti mọ̀ pé eré àbí bàbá ilẹ̀ mi ti wá ọmọ ìlú mi lẹ́nu yìí o bóyá irú pélé méjì lẹ́ni bẹ́ẹ̀ kọ́ ó máa ní ọmọ Oǹdó lẹ́nu àti máa dà mọ̀ pé ọmọ Oǹdó lẹ́nu lẹ́ni bẹ́ẹ̀ wá bàámú àti gbọ̀ngbọ́ àti máa mọ̀ pé ìlú Ògbómọ̀ṣọ́ tàbí Ọ̀yọ́ ni irú ẹni bẹ́ẹ̀ wá. Gẹ́gẹ́ bí oríṣiríṣi ìlà ló wà ilẹ̀ Yorùbá ní pélé àbàjá kẹ́kẹ́ mẹ́ta mẹ́ta mẹ́fà mẹ́fà gbọ̀ngbọ́ àti bàámú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn Yorùbá ka ìlà kíkọ sí oge ṣíṣe wọ́n máa fi ṣera wọn lọ́ṣọ̀ọ́. Ní èrò tí wọ́n dérò wípé ìlà kíkọ ó máa ń bu ẹwà fún ni ní ayé àtijọ́. Ìlà kíkọ máa ń bu ẹwà fún ni wọ́n máa fi ń ṣoge tó yẹ pé tí wọ́n bá bí ọmọ báyìí wọ́n á ní ẹ bá ń jálà fún wọ́n lè ní ẹ bá ń já mẹ́ta mẹ́ta fún ẹ bá ń kọ́ pélé fún oríṣiríṣi. Ó sì tún ní ìdílé tí kálukú bá ti wá àwọn ìdílé kọ̀ọ̀kan ni wọ́n ní ìlà tí wọ́n máa ń kọ láyé àtijọ́. Ìlú kọ̀ọ̀kan náà sì ní ìlà tí wọ́n máa ń kọ ní ayé àtijọ́. Kò dàbí ayé ìṣiṣẹ́ pé ẹni tó kọlà gan-an ó wọ́n náà àti parẹ́. Tí ọ̀rẹ́ mi kan tó lọ fi kóró kaṣú omi ẹ̀ ó fi ń pa ìlà tí àwọn òbí rẹ̀ kọ fún rẹ̀ ó ló ń dojú tí wọn láwùjọ nígbà wọn ń fi òun ṣe yẹ̀yẹ́. Mo jẹ́ kó máa yé wípé èyí kò rí bẹ́ẹ̀ wípé ẹwà ni àwọn Yorùbá ń lo ìlà fún fífi oge ṣíṣe ní ayé àtijọ́. So ojú tí Yorùbá fi ń wo ìlà kíkọ láyé àtijọ́ ó jẹ́ ọ̀kan lára oge ṣíṣe àti àmì ìdánimọ̀. Ẹ ṣeun púpọ̀ arábìnrin Táíwò Ọláònípẹ̀kun. Tí a bá kíyèsí ohun tí àwọn mẹ́rẹ̀ẹ̀rin mẹ́nubà pẹ̀lú ohun tí a ti sọ ṣáájú wípé pàtàkì ìlà kíkọ láwùjọ Yorùbá gan ni fún ìdánimọ̀. Ṣé ẹ mọ̀ pé àwa olójú ọ̀bọ̀rọ̀ báyìí torí tí àwọn àgbàlagbà bá fẹ́ júwe ojú tí ò ní là wá ní olójú ọ̀bọ̀rọ̀. Irú àwa olójú ọ̀bọ̀rọ̀ báyìí tá a bá délé Haúsá a lè lú mọ́ wọn ká lára wọn ni wá. Ṣùgbọ́n ẹni tó bá ti ní ìlà lójú tó gbogbo yòówù tó lè dé ó ti lámì ìdánimọ̀. Tẹ́ bá ti bí ojú ẹ̀ báyìí ti mọ̀ pé ọmọ bíi báyìí lẹ́ni ọmọ bíi báyìí lẹ́ni. Pàtàkì ohun tó mú kí wọ́n ó máa lò gan láyé àtijọ́ nù. Ṣùgbọ́n ní ìsìn báyìí ìlú ti yí orí ti padà kò sẹ́ni tí sá kẹ́kẹ́ mọ́ kò sẹ́ni tí bu àbàjá mọ́ kò sẹ́ni tí wa gọ̀m̀bọ́ mọ́. Bẹ́ẹ̀ sì leléyìí bá àbá ti ẹ̀kọ́ ó yẹ ká mọ̀ nípa wọn gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá. Kì í ṣe pé kò tó sí ojúlówó ọmọ Yorùbá lẹ́nu láti máa tàbùkù àwọn tó kọlà láàrin wa. Torí tí a bá wo àárín wa báyìí nígbà tá a bá fi rí 50 ọdún sí àsìkò yìí bóyá la fi lè rí ẹni tí ó nílà lójúmọ́ torí a ti kà sí nǹkan ìtìjú a ti kà sí nǹkan ẹ̀gbin. Bẹ́ẹ̀ wọ́n sì ní bójú ọkọ bá fọ́ kò tọ́ sí aya rere lẹ́nu. Pé kò yẹ kó jẹ́ wípé àwa tí a jẹ́ ọmọ Yorùbá náà látún máa tàbùkù ìlà kíkọ torí ọ̀kan lára ìṣẹ̀dálẹ̀ wa ni. Ìṣẹ̀dálẹ̀ dòdò mídò. Mo wá fẹ́ kí àlàyé yìí ó kún sí dáadáa torí ẹ̀ la ṣe tẹ ọkọ̀ létí lọ sí àdúgbò Kọ̀bọmọjẹ́ nílé Olólà nìbàdàn. Ẹ̀yin ẹ ṣáà fi ara balẹ̀ lágbára Ọlọ́run ní ìpàdé wa mìíràn kò ń ṣe èmi ni màá máa ṣàlàyé fún yín nípa ìlà kíkọ ní ilẹ̀ Yorùbá mọ́. Ẹ ó kúkú wá gbọ́ bí ìlà kíkọ ṣe rí láyé àtijọ́ àti bí ó ṣe rí láyé òde òní lẹ́nu àwọn tí wọ́n ń fiṣẹ́ ìlà kíkọ ṣe iṣẹ́ ṣe tí a mọ̀ sí Olólà. Títí di ìgbà míì tí a wà máa pàdé tí ẹ máa gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ mi pẹ̀lú bàbá Olólà. Ìpàdé wa bí oyin bí adùn. Èmi a máa lẹ́mi ò ní bá wọn lọ ìlú ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi. Bẹ́ẹ̀ ni mi ò ní bá wọn lọ ìlú ọ̀kọ̀ọ̀kọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Èmi ni màá lo ẹ̀yin náà ni màá tún bá pàdé tó bá tún di ní ọjọ́ mi ọjọ́ ire.
Olúwabùkọ́lá Adélékè lórúkọ mi. Mo sọ wípé káfíńre pàdé o. ìṣẹ̀dálẹ̀ dòdòmídò. ìṣẹ̀dálẹ̀. Àkàndé Lukman Kọ́láwọlé Adídọjà Àbólólà kíkọ̀ bọ́mọdé nílùú Ìbàdàn. Ẹ ṣeun bàbá mi. Gẹ́gẹ́ bí ẹ ṣe ṣàpèjúwe ara yín. ìṣẹ̀dálẹ̀ dòdòmídò. Gangan ni iṣẹ́ olóòlà. ìṣẹ̀dálẹ̀ dòdòmídò.